ẹ̀yin tí tèmi ẹ̀yin tí ti Arambara níbikíbi tí ẹ ti láǹfààní ẹ ti ń wò mí tẹ ti ń gbọ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn àṣírí n tó ṣẹlẹ̀ lágbolé àwọn olórin wa kákàkiri ó ní àwọn nǹkan tí mi bá mú wá. Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀? Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní agbolé fújì tàbá ní ká sọ yóò dàbí ní pé nítorí pé àwọn kan ni àbí nǹkan kan. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé Dr. Sefi Alao wọ́n ti gba oyè tuntun ìyẹn ní Ẹ̀gbá Ilé ìyẹn ní ìlú Ìgbòrè. Wọ́n fi oyè tuntun, oyè tí ó ní àlùbáríkà nínú gẹ́gẹ́ bí ẹni tí ó ti ṣe àṣeyege. Wọ́n fi oyè mọ́gàjì wọ́n fi dá Dr. Sefi Alao lọ́lá agbára orin ìyẹn ní ìlú Abẹ́òkúta. Ṣùgbọ́n àwọn àṣírí nǹkan tí mo fẹ́ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ fújì gẹ́gẹ́ wípé àwọn ibi tí wọ́n ń ka Dr. Sefi Alao sí lágbolé orin ibẹ̀ kọ́ ló wà. Nítorí pé tá a bá ní ká wò dáadáa, tá a bá ń sọ̀rọ̀ olórin fújì tó lórúkọ tó dáńtọ́ lélẹ́yìí tó jẹ́ pé ó ti ń lo ìràwọ̀ wọn bọ̀. Torí fújì tó ti ń lo ìràwọ̀ ẹ̀ bọ̀ tó ti lé lógún ọdún tó sì wà ń bẹ̀. Ọ̀kan lára àwọn ni Sefi Alao jẹ́, nítorí wípé iṣẹ́ téèyàn bá ti ń ṣe ló ti ń di wípé àtọba àtolówó àti àwọn èèyàn gidi tó wà ní ìlú òní wọn kan sára sí i. Ó yẹ kẹ́ ti mọ̀ wípé èèyàn tí Dr. Sefi Alao wọ́n gba oyè yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ àwọn orin kọ̀ọ̀kan nílé tí ó ṣàfihàn wípé màkànmàkàn ni oyè máa ń kọ̀yàn, bẹ́ẹ̀ sì ni màkànmàkàn ó ní àgbà máa ń kọ èèyàn. Àgbà ti kan Dr. Sefi Alao nígbà tí àwọn èèyàn ńláńlá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Dr. Sefi Alao náà ọmọ bíbí ìlú Ìgbòrè, ọmọ bíbí ìlú Ẹ̀gbá pọ́nbélé bàbá oko tó ti gbó sóko kírákírá JJC Alao akínkùrìrè o. Àwọn nǹkan tí màá wá fàyọ níbi tí Dr. Sefi Alao tí wọ́n ti ń padà ń kọrin, tí wọ́n ti ń padà ń ṣàríyá, níbi tí wọ́n ti mú idà dání gẹ́gẹ́ bí olóyè, gẹ́gẹ́ bí akíkanjú ènìyàn. Dr. Sefi Alao bẹ̀rẹ̀ sí ní kọrin lọ́tùn lósì láti lè ṣàfihàn oyè tí wọ́n jẹ gẹ́gẹ́ bí ó ṣe ní kíní tó. Ẹ̀mẹ́ẹ̀ká gbàgbé o kó tó di pé àwọn ìlú Ìgbòrè wọ́n kóra wọn jọ láti fún Dr. Sefi Alao lóyè ńlá ràbàtà yìí. Ó ní Aláké tìlú Ẹ̀gbá, ó ní wọ́n ti fi oyè dá Dr. Sefi Alao lọ́lá kó tó di pé wọ́n tún gba oyè mọ́gàjì yìí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi ẹ bá mi share prógráàmù yìí, nítorí wípé àwọn olórin fújì àwọn tí wọ́n wà nígboro dáadáa ọ̀pọ̀lọpọ̀ wọn ohun tí ò tó nǹkan ó ní wọ́n fi ń pariwo síta tọ́mọ náà wọ́n ti ṣe kíní kan, àwọn ti ṣe kíní kan. Ṣùgbọ́n àṣírí ilé ìtarí lára Dr. Sefi Alao ni wípé wọ́n jẹ́ olórin fújì nílé tó jẹ́ wípé wọ́n máa ń ṣe ní jẹ́jẹ́ wọn ni, wọ́n máa ń ṣe ní jẹ̀lẹ́ńkẹ́ wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ nípa Dr. Sefi Alao òun ló ti fẹ́ máa fara hàn báyìí. Bàbá sọ̀rọ̀ olórin fújì tó lówó, tó ní dúkìá ní orílẹ̀-èdè Nàìjíríà, tó tún ní dúkìá ní òkè òkun. Dr. Sefi Alao wà lára wọn. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ wípé lára àwọn onífújì eléyìí tó ń kó àwọn ọmọ tó ń bá wọn ṣiṣẹ́ bá gbogbo olóyè Ìgbòrè tó bá wà ní olórógun ayọ̀jọ́ lọ síbi eré, Dr. Sefi Alao wà lára wọn. Dr. Sefi Alao wọ́n tún wà lára àwọn onífújì nílé tó jẹ́ wípé láti ìgbà tí orúkọ wọn ti dìde ní agbolé orin fújì wọn ò fìgbà kan ó wálẹ̀, níṣẹ́ ni wọ́n tún ń lọ sókè sí. Àṣírí Arambara ni o. Màá wá fẹ́ jẹ́ kẹ́ ẹ wo ohun tí Dr. Sefi Alao tí wọ́n kọ lórí stage lẹ́yìn ìgbà tí wọ́n fún wọn lóyè ńlá ìtàn. Óyá ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká wò. Àṣírí Arambara ni o. Ẹ ṣé púpọ̀. Alao ẹ jẹ́ ká gbé yẹ̀wò ẹni ò láyà ogun tí ò lẹ́mìí ogun tí ò lójú ogun
kì í jẹ́ mọ́gàjí. Ìgbòrè ti gbé dán fún mi, wọ́n ti fẹ́ràn mi lógun o. Ẹlẹ́dàá ìyá mi, ẹ ṣàdúrà fún mi o. Kí n wá jagun àjà ayé, kí n wá jagun àjà ayé, kí n wá jagun àjà ayé, kí n wá jagun àjà ayé o. Ọ̀pẹ̀rẹ̀ ló jẹ́ o, ọ̀pẹ̀rẹ̀ ló jẹ́ o. Ìgbòrè mi dé dáàbò mi, wọ́n ní gbogbo ẹbí mi ni. Ìgbà ọ̀pẹ̀ wọn lórí ìyanu, gbogbo ẹni inú mi. Ti dàbọ̀ wọn lára ní ìgbẹ̀yìn. Wọ́n ti bá dé fún mi. Ìgbòrè tí gbóyè fún mi. Wọ́n fẹ́ràn mi lóògùn wo. Màá jagun àjà ìlú ìlú. Màá jagun àjà ṣẹ́gun. Màá jagun àjà ṣẹ́gun. Àbí kí n jagun àjà ṣẹ́gun. Màá jagun àjà ṣẹ́gun. Nínú ilé wa. Ìgbòrè tí wọ́n ti bí mi o. Mo gàjì ní wá o. Gbogbo èèyàn ló mọ̀ tẹ́lẹ̀ o. Oyè yìí ti pẹ́ gan. Ó túrú yọ lórí mi o. Ìgbòrè tí gbóyè fún mi. Wọ́n ti gbé dá fún mi. Wọ́n fẹ́ràn mi lóògùn o. Wọ́n jagun àjà ṣẹ́gun. Wọ́n jagun àjà ṣẹ́gun. Wọ́n jagun àjà ṣẹ́gun.